èṣù ò lágbára tó Ọlọ́run, kò lẹ́mìí ẹ̀, kò tó bẹ́ẹ̀, kò tó tẹ́rí sí. Ìwọ lẹ̀rù kàn ń bà, ìwọ lẹ̀rù ń bà. Èṣù ò lágbára tó Ọlọ́run. Wo kò sí nǹkan kan tí èṣù lè ṣe lórí ọ̀rọ̀ rẹ̀. Wo kò séwu kankan lóko àfi gìrì àparò. Èṣù ò lẹ́mìí ẹ̀, torí akọ̀wé ẹ̀ pé nígbàkigbà níbikíbi tí a bá ti dárúkọ Jésù, dandan ni kí èṣù àti àwọn ọmọ ogun ẹ̀ kó forí balẹ̀. Pé Jésù nígbàkigbà tó bá ń dojúkọ àwọn nǹkan kan, pé Jésù nígbà tí Sátánì bá débi irú omi, ó sì rí wípé yóò dákẹ́jẹ́ ní Olúwa wí. Ó gbọ́, kò sóhunkóhun tí èṣù lè ṣe. There is nothing Satan can do. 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 Kò sí ohun tí èṣù lè ṣe. Kò sí ohun tó lè ṣe. Kò lè túlẹ̀ ẹ. Kò lè bà ẹ́ láyé jẹ́. Kò lè dàrin àjò ẹrú. Kò sí ohun tí èṣù lè ṣe. Ìwọ ni Bíbélì sọ pé ẹ kọjú ìjà sí, yóò sá níwájú wa. Sátánì yóò sá. Kọjú ìjà sí, kọjú ìjà sí. Kò sí ohun tí èṣù lè ṣe. Kò lè bà ẹ́ lọ́mọ. Kò lè pa ẹ́ lọ́kọ. Kò lè bà ẹ́ láya. There is nothing Satan can do. Bẹ́ẹ̀ ni kò sí ohun tí èṣù lè ṣe. Kò lè rí ẹ fi ṣe nǹkan kan. Kò lè rí ẹ mú. Kò lè gbalé rẹ. Kò lè bà ẹ́ láyé jẹ́. Kò lè lé ẹ kúrò nídìí òwò ẹ. Wọ́n ní kò kàn gbàgbọ́ kó o pe Jésù nígbà tó bá ń là nǹkan kọjá. A living God, everlasting God is by your side. Kò sí ní téèyàn lè ṣe fún ẹ, kò sí ní tí èṣù lè ṣe. Ajá ò lè fi ẹ́ ṣe nǹkan kan. There is nothing Satan can do. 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 Ó gbọ́, kò sí ohun tí èṣù lè ṣe. Láàárọ̀ yìí mo pè ọ́ níjà níbikíbi tó bá ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Lọ pe Jésù. Wo tó bá jẹ́ pé ọmọ ẹ̀ lára ẹ̀ ò yá, ranjú mọ́ kó gbé dání kó máa pé Jésù wọnú ayé ẹ̀, Jésù wọnú ayé ẹ̀. Bóyá lórí ọ̀rọ̀ ìwé ìgbélú ẹ ló ní ìṣòro, ìwọ gba passport ẹ mú kó máa pariwo pé Jésù gbàṣẹ́ṣe, Jésù gbàṣẹ́ṣe. Tó bá yẹ pé lórí ọ̀rọ̀ ìgbéyàwó ẹni máa ń pè sínú pé Jésù wọnú ìgbéyàwó mi wá kó o ṣiṣẹ́ agbára rẹ. Tó bá yẹ pé inú àlàáfíà rẹ, nínú wúńbù ẹni, nínú ẹ̀tì ẹ, nínú ẹsẹ̀ ẹ, nínú àyà ẹ, ẹ̀yìn ẹ, ẹsẹ̀, orókùn ẹ, ọwọ́ ẹni, gbábẹ̀ mú kó máa pé Jésù wọbẹ̀ wá ṣe é lẹ́ẹ̀kan sí. Wo bí o ti ń pè mo mọ̀ pé láàrin wákàtí mẹ́rìnlélógún ó jẹ́rìí sagbọ́ Ọlọ́run. Màmá tó ń gbọ́ mi, bàbá tó ń gbọ́ mi, bí o bá ti ń pe orúkọ Jésù láàárọ̀ yìí, yóò ṣe àkànṣe iṣẹ́ nú ayé ẹ̀, ó sì ní ẹ̀rí tiẹ̀. Àlàáfíà ni fún yín. Orúkọ mi ò yí padà, Pastor Praise Obamiṣẹ́. Ẹ má gbàgbé ọjọ́ Sunday lájọ̀dún ṣọ́ọ̀ṣì yín o, àbí ṣọ́ọ̀ṣì yín kọ́, ọjọ́ yìí ni o. Ẹ má disappoint Ọlọ́run. Ẹ jájọ́ kóra jọbọ̀ kájọ jó ká yin Ọlọ́run. My number never change, 08055951129. Once again, 08055951129. Don't forget, a life without Jesus, oh, it's a wasted life. God bless you. See you soon at the top.